lọ ìwọ ò rántí ẹ̀ mọ́. ìwọ sì ti gbàgbé Ọlọ́run tí ó dá ọ. Olúwa sì rí ó sì kórìíra wọn. nítorí ìwà ìmúnibínú àwọn ọmọkùnrin rẹ̀ àti ti àwọn ọmọbìnrin rẹ̀. hallelujah. kí ló ṣe yẹn sà? wọ́n ṣe kí ni? wọ́n mú Ọlọ́run bínú àti ọkùnrin wọn àti obìnrin wọn. ẹ kàwé sà. ó sì wí pé èmi ò pa ojú mi mọ́ kúrò. ẹnìkan sàmì bí Ọlọ́run ò ní pa ojú ẹ̀ mọ́ kúrò lára ẹ̀. sàmì kò ní pa ojú ẹ̀ mọ́ kúrò lára ẹ̀. Ọlọ́run sọ pé màá mú ojú mi kúrò lára wọn, màá pa ojú mi báyìí. bó bá dẹ̀ ti mójú ẹ̀ kúrò wá láàdé. èmi ò sì máa wò ó. yes. bí ìgbẹ̀yìn wọn yóò ti rí. mo gbàdúrà ìgbẹ̀yìn wa ò ní kúrò. ẹ jẹ́ connect pẹ̀lú mi, ìgbẹ̀yìn ẹ ò ní kúrò. tó o bá ti gbàgbé Ọlọ́run ò ń kọ lẹ́tà sí ìyá. nítorí. ẹ̀dùn sà ọmọ tó sọ lẹ́nu ni ó. èèyàn gbàgbé àpáta ó ní ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo a máa gbé abẹ́ òjìji Olódùmarè. òjìji yẹn ni abẹ́ àpáta ẹ̀. ó wá gbàgbé àpáta tó pa ẹ́ mọ́. ẹni tó ṣàánú ẹ. mi ti fẹ́ wàásù. ẹ kàwé sà. ẹ kàwé. ó sì wí pé. yes. èmi ò pa ojú mi mọ́ kúrò lára wọn. yes. èmi ò sì máa wò bí ìgbẹ̀yìn wọn yóò ti rí. nítorí ìran alágídí ni wọ́n. àwọn ọmọ nínú ẹni tí kò sì gbàgbọ́. wọ́n ti fi ohun tí kì í ṣe Ọlọ́run mú mi jowú. wọ́n sì fi ohun asán wọn mú mi bínú. hallelujah. yóò sì fi wọ́n tì. ẹ jókòó sá ká tó ń tó ń di ìbò. ó ní wọ́n fi ohun tí kì í ṣe Ọlọ́run ṣe kí ni o mú mi jowú. tẹlifíṣàn, believe me, fóònù, tẹlifóònù ọwọ́ ẹ̀yìn kì í ṣe Ọlọ́run. mo fi mú Ọlọ́run jowú. Can I go deeper? Go deeper. Hello. Hallelujah. Hello. Hallelujah. I can tell you that 85% èèyàn tọ́lọ́run dá láyé yìí bọ́bá jí kọ́ tó sọ pé thank you Jesus ọmọ akọ́ wò pé sí mo ní text message dájú pè mí o kọ́ mú fóònù o kúnlẹ̀ gbàdúrà o ti mú Ọlọ́run jowú nípa ohun tí kì í ṣe Ọlọ́run. When your television is more important than your Bible, ẹlòmíì ò ní gbàgbé fóònù ẹ̀ kó má parí lọ mú ẹjọ́ gbàgbé Bible àárín ló ṣàṣọ á lo fóònù. kì í ṣe Ọlọ́run ogbó ó ti mú Ọlọ́run jowú nípasẹ̀ nǹkan yẹn. ó lè jẹ́ kọ́lọ́run jowú látara ọkọ ẹ̀, ó lè mú Ọlọ́run jowú látara ìyàwó ẹ̀. ohunkóhun tó o bá ti ń ṣe tó o bá ti fẹ́ràn ẹ̀ ju Ọlọ́run lọ wàá mú jowú torí ó ní Ọlọ́run owú ni mí. náà tó bá wá jowú yẹn ẹ̀ṣẹ̀ ìjowú yẹn ó háì. ó ní màá bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. hallelujah o. Hallelujah. hallelujah. aṣọ tá à ń wọ̀ yìí o lè fi mọ́ Ọlọ́run jowú. When what you want to wear to cover your body is highly important than the things of God. ẹlòmíì ò lè help by your tithe. àmọ́ kóòtù tó parí ó ní aṣọ tó ti máa rà sọ́run. ẹlòmíì ò lè sanwó rent owó ordinary tuntun ẹ̀dẹ̀sẹ̀ ẹlòmíì ò ní san o but ẹ̀sà àwọn kéré jù owó tó máa ná sára ẹ̀ lóṣù kan. And we are talking about this God grace that has sustained you. I'm going deeper lẹ́yìn ìmọ̀ wàásù gan-an. Mọ́mí, gbẹ́lẹ̀ lọ. Hallelujah. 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 Ẹ bá mi kàwé yẹn sà. Bí tẹ̀wá yẹn kí n tó a sì máa kú òun bẹ́ẹ̀ yẹn. There is so many things we have to do. Wọ́n sì fi ohun tí kì í ṣe Ọlọ́run mú mi jowú. Yes. Wọ́n sì fi ohun asán wọn mú mi bínú. Èmi ó sì fi àwọn tí kì í ṣe ènìyàn mú wọn jowú. Èmi ó sì fi aṣiwèrè orílẹ̀-èdè mú wọn bínú. Ẹ sà ẹ máa tún bẹ̀rẹ̀ ká ẹni sùn. Máa fi àwọn tí kì í ṣe èèyàn máa fi mú wọn bínú. Ẹ tún kà. Èmi ó sì fi àwọn tí kì í ṣe ènìyàn mú wọn jowú. Hallelujah. Àwọn ará tó ń bá àwọn ọmọ Ísírẹ́lì jagun yìí tọ́lọ́run fà wọ́n lé lọ́wọ́ yìí wọn tó bẹ̀ tẹ́lẹ̀ láti kojú wọn. A máa tó débẹ̀ o. They are the one ruling over them before. But tó ní nǹkan tó ṣe Ọlọ́run ní màá reduce yín màá bù yín kù màá fà yín lé ẹni tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ máa ń gba bí bọ́ọ̀lù ni màá wá ní kó máa lù yín. Ó dàbí kí wọ́n fún ọmọ kékeré ní ẹgbàá kó máa lu àgbàlagbà. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ọlọ́run ní màá fi ẹni tí ò tó yín àwọn tí ò kì í ṣe èèyàn ni wọ́n ò bọ̀ Ọlọ́run sọ pé lọ́dọ̀ tèmi Ọlọ́run wọn ò ń ṣe èèyàn bọ́ torí ìgbà tẹ́ wì ẹ̀yin tí mo pè lọ́mọ mi màá fà yín láwọn tí wọ́n ń ṣe èèyàn lọ́wọ́ má fi àjẹ́ yín. Ìyà ò ní tiwa lórúkọ Jésù. I'm trying to break this thing down. Ẹ kàwé sà. Nítorí náà iná kan ràn nínú ìbínú mi yes yóò sì jó
ipò òkú ní ìsàlẹ̀. inú ayé. Yóò sì run ayé. Ẹ̀sà. Ọ̀tọ̀ ni iná tí wọ́n máa ní inú ayé ò ní jó wa, iná Ọlọ́run ò ní jó wa. Àmín Jésù. So ọ̀tọ̀ nínú ayé, ọ̀tọ̀ nínú Ọlọ́run sà. Ọlọ́run bá bínú sí èèyàn, ó ní iná ẹ̀ tó lè jó èèyàn. Ó ní kíni sà, ó ní nínú ìbínú òun iná ti bẹ̀ jáde, á jó dé ipò òkú. Ìyẹn ni pé àwọn tó ti kú máa ṣe kíni, wọ́n á mọ̀ pé Ọlọ́run bínú. Ẹ má jẹ́ ká kájú kí wọ́n dàbí pé mo kàn ń sọ̀rọ̀ nípa, àmọ́ mo kàn fẹ́ ká mú ẹ̀ṣẹ̀ táwọn ọmọ Ísírẹ́lì dá kọ́lọ́run tó fà wọ́n lé ọ̀tá lọ́wọ́ ni. Now wọ́n fi ohun tí ò tó Ọlọ́run mọ́ Ọlọ́run jòwú. Ẹ já lọ sínú ìwé Ecclesiastes chapter 5 verse 10. Now ara ohun téèyàn lè fi mọ́ Ọlọ́run jòwú lélẹ́yìí owó. Let's talk about money. Chapter 5 verse 10. 5 verse 10. Yes. Ẹni tó bá fẹ́ fàdákà. Fàdákà kì yóò tẹ́ lọ́rùn. Hallelujah. Ó ní ẹni tó bá fẹ́ owó, ẹni tó bá nífẹ̀ẹ́ owó ò ní tẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni tẹni tó fi ọ̀rọ̀ kì yóò tẹ́ lọ́rùn. Asán ni èyí pẹ̀lú. Hallelujah. Téèyàn bá lé owó kò lè bá a. When you now make money highly, you know, I used to say something. Money, ẹlòmíì owó lè ra Ọlọ́run ẹ̀, owó ara ayé òun fúnra ẹ̀. Time tó yẹ kó fi sin Ọlọ́run, owó á lè rà. And that's why I always say something. Don't allow your job to buy your joy. When you affect your job to affect your joy, then by the time you need that joy, your job cannot provide it. There are some things your job can never provide. It can provide you house, but will it provide home? Money can only buy you a bed, but it can't give you the guarantee of good sound sleep. Àmọ́ àwọn tó ń kóògùn jẹ tí wọ́n rọrùn sùn. Hallelujah. Proverbs chapter 13 verse 11. Can you remember Hebrews chapter 13 verse 5? Please just be with me today, please. Ọ̀rọ̀ tí a fi ìwà asán ní yóò fà sẹ́yìn. Hallelujah. Ọ̀rọ̀ tó fi agídí. Ọ̀rọ̀ téèyàn fi ìwà asán ni pé o gbọ̀nà ẹ̀bùrú, o fi kówó jọ. Asán ni kò ní last. Èèyàn máa sáré ní wùúrù, ó máa lọlẹ̀ náà ni. Hallelujah. Ta ló wà ní Hebrews chapter 13 verse 5 yẹn? Let your conversation be without contentiousness, and be content with such things as ye have, for he had said, I will never leave thee nor forsake thee. Ó ní jẹ́ kí gbogbo ohun tó o bá ní kó ṣe kí ni kó tẹ́ ẹ lọ́rùn. Ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun tó o níyẹn. Àìnítẹ́lọ́rùn ló máa mú ẹ ṣiṣẹ́ Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Àtúnjọ sábà wà tún lọ bí iṣẹ́. Ò nítẹ́lọ́rùn ni. Ọjọ́ kan tó fẹ́ fi sin Ọlọ́run yẹn, o tún ṣe ń bọ́ Ọlọ́run drag ẹ̀. Ò nítẹ́lọ́rùn ni. And that kind of money is like òróòró nínú odidi ẹran ni. Tó o bá mọ́ra, á bá jẹ́. Hallelujah. Hallelujah. Let's talk about food. Àwọn nǹkan tí kì í ṣe Ọlọ́run. Ṣé pé oúnjẹ jíjẹ lásán èèyàn fi ń ṣe Ọlọ́run ṣáṣẹ́ mọ̀ bẹ́ẹ̀? Oúnjẹ tí èèyàn ń jẹ sẹ́nu ẹ̀. Hallelujah. Let's talk about that. Genesis chapter 1 verse 29. For you to know that everything that you have belongs to God, including the food you eat, and the strength you use to make that money belongs to God. Ọlọ́run sì wí pé kíyèsí mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo vegetables yìí mo fún ẹ kó máa jẹ. Àti igi gbogbo nínú èyí tí ń ṣe igi eléso tí ń so. Yes. Èyí ni yóò máa ṣe oúnjẹ fún. Hallelujah. Now gbogbo tá à ń ṣe ló fún wa. Ẹ dáhùn. Òun ló fún wa ní tá à ń jẹ yìí. Bọ́ tó bá torí ohun tó máa jẹ tó bá ohun tó máa jẹ jẹ Ọlọ́run fi ẹ́ jọba lórí nǹkan. Ìwọ wá sọ̀rọ̀ ẹ di ẹrú lábẹ́ nǹkan yẹn torí o fẹ́ jẹ. Ọ̀rọ̀ wa dàbẹ́ tó fẹ́ jẹ màálù tó ní Mr. Màálù kára sà kí n tó jẹ yín mo ní kí iná kẹjọ fún mi màálù díẹ̀ jẹ. Ohun tọ́lọ́run fi ẹ́ jọba lé lórí. Èèyàn lè sọ̀rọ̀ ẹ di ẹrú owó kó sọ̀rọ̀ ẹ di ẹrú oúnjẹ láì mọ̀ pé àṣẹ Ọlọ́run ni pé kóun lọ jọba lé lórí. Lórúkọ Jésù a ò ní ṣẹrú ayé. Àmín Jésù.
Matthew 6, ẹ jẹ́ ká lọ sí 1 Corinthians chapter 10 verse 31. Kálọ̀ bí bá a ṣí Matthew 5 verse 6.